Ifá nílé nílé re, òde ńlòde rè, ilé la kọ́kọ́ ṣe kẹ́ni ó tó lọ rèé sòde. Ọ̀rúnmìlà ní jẹ́ kó yé wa nínú gbèhún lébẹ̀ o, torí pọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí. Mo kílé onígbà ẹni, mo kílé onígbà ọkọ̀, mo sì kílé onígbà ọ̀wá, Olódùmarè ọba ọ̀run ọba rẹ̀. Bẹ́ẹ̀ ni mo júbà gbogbo ìránṣẹ́ eléyìí tá a mọ̀ sí òrìṣà tí ń bẹ lóde ìṣàlàyé. Ẹ̀mí wọn ní gbénú wa la ṣe ń fọ̀n báyìí, torí pé atẹ́gùn tó bá tẹnu ọ̀bọ jáde àṣẹ ni. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí ó ní pé kí ni à ń pè ní ègún ìdílé? Ṣé ègún ìdílé ń bẹ àbí kò sí tí ń jẹ́ ègún ìdílé? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yálà ọba lànà àyẹ̀wò lọ tàbí ó lọ síbi ààtò kan ni wọ́n ń sọ fún ọ pé ègún ìdílé ní ń jà ọ́. Ègún ìdílé. Ìdílé wo ló ní ègún nínú? Ìdílé wo ló ń sin ègún? Ìdílé wo ló ń pín ègún? Ìdílé wo ló jẹ́ pé ègún ń jà wọ́n tí wọn ò sì fi irú ilé bẹ́ẹ̀ sílẹ̀? Ẹ̀yin ará mi nínú irúnmọlẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tí ò ṣì wá lójú ọ̀nà, nítorí pé ilé ẹni ló yẹ kẹ́ni ó máa yún, ọ̀nà ẹni ló yẹ kẹ́ni ó máa tọ̀. Ilé tó bá bàjẹ́ èyí ó tún kọ́ ni, ọ̀nà tó bá bàjẹ́ tọ́nà bá kún èyí ó tún yẹ̀. Orúkọ bàbá ẹni ni ò gbọdọ̀ bàjẹ́. Níbo lorúkọ bàbá ẹni ti wá ṣe bí nínú ilé ni? Torí pé borúkọ bàbá ẹni bá bàjẹ́ èèyàn ti dẹnikẹ́ni, èèyàn sì ti di ènìyàn kénìyàn. Ẹ̀yin ará mi nínú irúnmọlẹ̀, kò sí tí ń jẹ́ ègún ìdílé àfi ènìyàn tó bá fọwọ́ ara rẹ̀ fa ègún sórí ayé ẹ̀, sígbé ayé ẹ̀, sọ́nà ayé ẹ̀, sórí sí ayé ẹ̀. Nítorí pé gbogbo ènìyàn tégún ìdílé lè jà. Bá a ṣe ń sọ́bọ̀ pé ẹni tó bá fọwọ́ ara rẹ̀ fa ègún sínú ayé ẹ̀. Ọ̀nà wo la fi lè fọwọ́ ara wa fa ègún? Gbogbo tí ń jẹ́ ìdílé láyé ló ní tá a fi pilẹ̀ wọn. Gbogbo tí ń jẹ́ ìdílé láyé pátá ló ní tá a fi bí wọn. Gbogbo tó jẹ́ ìdílé láyé pátá ló ní tí wọ́n ń ṣe lọ́nà kan tàbí kejì. Sẹ́ni tí wọ́n bá sọ pé ìdílé yìí o, alẹ́ èèwọ̀, a kì í jẹ nǹkan báyìí, kì í ṣe pé wọn kì í déédéé jẹ́, kì í ṣe ẹ̀wù, kì í ṣe pé n tó wọ́n ni wọ́n mú, ó ní n tó bí ni. Yálà ó lè jẹ́ pé nítorí àjàkálẹ̀ àrùn tó dé, tó jẹ́ pé ìrìn àjò yẹn ń bẹ nínú tí wọ́n fi ṣe ìran bàbá wọn lóore. Àwọn bàbá wa sì rèé, wọ́n jẹ́ni tí èfojú olóore gógi. Kí ló mọ́ ọmọ Olúkòyí tí èfi jòkété? Bọ́mọ Olúkòyí bá ń jòkété, ìgbàgbọ́ ọmọ Olúkòyí ni pé a jẹ́ pé ń jẹ ìran bàbá rẹ̀ ni, nítorí pé nígbà tó gún ká Olúkòyí tó ka lọ́jọ́sí tó gún ká mọ́, òkété yìí ni bàbá yíra padà sí tó fi wọgbó lọ, tí wọ́n fi lọ, torí pé jagun ni Olúkòyí. Kò sí tí ń jẹ́ ègún ìdílé àfẹni tó bá fọwọ́ ègún fa ègún sórí ara tiẹ̀ ilé ègún ń jà. Tí wọ́n bá sọ pé ìrìn àjò báyìí a kì í ṣe nínú ìdílé, tẹ́ni tó dọ́mọ lébẹ̀ bá ti gbọ́, ègún yẹn ò ní dúró sórí ẹ̀ o, kò ní dúró sórí ọmọ, kò ní dúró sórí aya, kò ní dúró sórí iṣẹ́ pẹ̀lú. Ṣùgbọ́n téèyàn bá ya ẹni tó ní etí tó jẹ́ pé etí yẹn kì í fi gbọ́rọ̀, yálà ọjọ́ mọ́lé Ọbàtálá wọn ẹmẹ́mú, ọwá sọ ẹmú, ọsọ́dọ̀ wọn ayọ̀, ìran tá a ti bí ọwọn kì í sin já, ọwá nílé ìyá rẹ̀ lòun pé kì í ṣe ilé bàbá. Èèyàn ò ní ṣerú ẹ̀. Ńlá fi máa ń sọ fún wa pé ìṣẹ̀ṣe èèwọ̀ ló máa ń gbìjà ara rẹ̀ nìkan, kì í gbìjà èèwọ̀. Ifá láì ṣe èèwọ̀ ni, bí bá máa hun ni, ìyẹn náà rí o nígbà tá àkókò ìrìn àjò náà tó bá tó. A ti kí Ifá kan rí nígbà tí inú àwọn sẹ́tà sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí wọ́n ti dífá fún Gèládùbí, eléyìí tó sọ pé òun wẹ̀ lókun, òun wẹ̀ lọ́sà, ó lóun tún wẹ̀ nínú ẹ̀rí níbi tí odò ti ń gbé ẹgbẹ́ ẹ̀ ń sàn án lọ. Wọ́n dífá fún òun Gèládùbí,
eléyìí tí wọ́n ní kó má wẹ̀ lódò kó tó ó fojú di odò ni. Ẹ̀dá tó bá ní àfojúdi lègún ìdílé máa ń jà. Ẹni tó bá ní etí tí kìí fi gbọ́rọ̀ lègún ìdílé máa ń jà. Ẹni tó bá ní tó mọ tí ó yẹ kó ṣe tàbí tó mọ tí ó yẹ kó ṣe tírú ẹni bẹ́ẹ̀ tí wá ń ṣe òun lègún ìdílé máa ń jà. Nítorí pé níbi tí wọ́n fi ohun àdéhùn tì sí ẹni bẹ́ẹ̀ kò ṣe, ó ti ṣépò kò ṣe mọ́. Ohun tí wàá mọ bí nìyẹn yóò wá béèrè ara rẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ míì láti kọ́ nípa pamọ́ra pẹ̀lú ogun pẹ̀lú ọ̀rọ̀ láwọn sọ pé ó yá fi ègún ìdílé bú ègún ìdílé kọ́. Èyí tí wọ́n fún ara rẹ̀ fọwọ́ ara rẹ̀ fà lègún yẹn. Ègún tó fi ọwọ́ ara rẹ̀ fà òun ni ègún yẹn kì í ṣe ègún ìdílé. Ìdílé ò ní ègún. Ìwọ lọ fa ègún lègún ṣe ń jà ẹ́. Yálà bàbá ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́pọ̀ lọ fa ègún sínú ayé ọmọ. Torí pé lákòókò ìgbà tí ń ṣe tí ó yẹ kó ṣeun gbogbo ọmọ tí ń bí nígbà náà lápẹẹrẹ ayé ṣeun iní sì ń bẹ lára gbogbo wọn. Nítorí èyí àbọ̀rọ̀ là á sọ fọmọlúàbí. Bàbá gbọ́ tẹ́ máa sọ pé ègún ìdílé ègún ìdílé ègún ìdílé gbogbo ẹni tó bá ti ṣe ń tó yẹ kó ṣe, gbogbo ènìyàn tó bá ti rìnrìn tó bá yẹ kó rìn, gbogbo ènìyàn tó bá ti ṣàmójútó ń tó yẹ kó ṣàmójútó, ègún á kúrò lórí ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ò ní bábi sùn kò sì ní bábi jí. Á tù á bà fẹ́ni kọ̀ọ̀kan wa káfíyè káfí máa ṣe lọ́nà. Orúkọ mi tí ò yí padà I Evangelist Adé Ifá ìwà lẹ̀sìn. Ire o.